Àlọ́ Ìjàpá àti ìyá ẹlẹ́pà. Àlọ́ o àlọ́. Àlọ́ mi dápá ó dá fìrìgbàgbò lórí Ìjàpá. Ní ìgbà kan, ìyàn mú gidi gan-an ní ìlú Ìjàpá. Kò síṣu, kò ságbàdo, kò sí èrè, kò sí nǹkan kan tí ẹnu ń jẹ. Láti ìlú kejì ni àwọn ará ìlú náà ti máa ń ra oúnjẹ kébi má bàa pa wọ́n kú. Oúnjẹ pọ̀ ní ìlú kejì tí à ń wí yìí. Ọjà ibẹ̀ máa ń kún àkúnya ní ọjọ́ ọjà ni. Ìjàpá kẹ̀dẹ̀ rèé, àjọ̀fẹ́ ni. Ìjẹ ọ̀fẹ́ ti mọ́ ọ lára. Ó kúndùn rẹ̀. Ó wá rò nínú ara rẹ̀ pé báwo lòun yóò ṣe rí oúnjẹ ọ̀fẹ́ kó ní ọjà ìlú kejì yìí fún ara òun, ìyàwó òun àti àwọn ọmọ òun. Nígbòyà, Ìjàpá ronú já ọgbọ́n kan tí yóò ta. Ló bá gbéra ní ọjọ́ ọjà kọ̀la. Ó wà níbẹ̀ tí àwọn ènìyàn ń ṣe yàlàyàlà lórí ìdúnàádúrà. Ìgbà yìí ló ṣàkíyèsí ìyá ẹlẹ́pà kan tí ìsọ̀ rẹ̀ wà níbi àbáwọ̀ ọjà níkọ̀rọ̀ kan. Ẹ̀pà yíyan jẹ́ oúnjẹ tí Ìjàpá fẹ́ràn lọ́pọ̀lọpọ̀. Ojú rẹ̀ wo ẹ̀pà tí ìyá yìí yan tà. Ló bá pinnu pé ọ̀dọ̀ rẹ̀ lòun yóò ti dán ọgbọ́n tí òun fẹ́ ta wò. Ní Ìjàpá bá lọ bẹ òkété pé òun yóò kó ọ̀pọ̀lọpọ̀ èkùrọ́ fún un tó bá lè tètè bá òun gbẹ́ isà kí ilẹ̀ ọjọ́ kejì tó mọ́ láti ìdí igi ńlá kan ní ọjà náà títí dé abẹ́ ìsọ̀ ìyá ẹlẹ́pà. Òkété gbà, ó sì ṣe iṣẹ́ náà dáadáa. Ní Ìjàpá bá bo ra rẹ̀ mọ́ abẹ́ ilẹ̀ lóru. Nínú isà yìí ní ọ̀gangan ìsọ̀ ìyá ẹlẹ́pà. Ó fi ewé dí gàgà ojú ihò náà ní ìdí igi. Bí ó ti di ọjọ́ kejì ní ọjọ́ ọjà tí ìyá ẹlẹ́pà ti tẹ́ àtẹ ẹ̀pà yíyan rẹ̀ ní ìyálẹ̀ta tó sì dáná tí ń yan ẹ̀pà tuntun nínú agbada tí agbọ̀n ẹ̀pà tútù wà ní ẹ̀gbẹ́ rẹ̀ tí gbogbo ọjà sì ti kún tó ń hó gèè. Ní Ìjàpá fi àṣẹ sẹ́nu. Ó bá bẹ̀rẹ̀ sí ní kọrin olóyin mọ̀mú báyìí pé ẹlẹ́pà yìí o pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Ẹlẹ́pà yìí o pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Ò bá jó lọ bí ọ̀fà mọ́jọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Báwo dí igbá rẹ̀ dé ọ́ o jàre pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Ẹ̀pà pẹ̀ú, ẹ̀pà pẹ̀ú, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Bí ìyá ẹlẹ́pà ti gbọ́ orin àràmàdà yìí, kí á lójú ìgbà kan tó fi ń yan ẹ̀pà sílẹ̀ ló bá mú ijójó. Ìjàpá tún tẹnu mọ́ orin èèmọ̀ rẹ̀ náà. Àwọn èrò ọjà tó gbọ́ orin náà tó sì rí ìyá ẹlẹ́pà tó ń jó kò mọ ìgbà tí àwọn náà mú ijójó. Ká mọ́ fàágùn lọ títí gbogbo ọjà dá páú nítorí pé gbogbo àwọn ènìyàn ibẹ̀ ló ti jó lọ jìnnàjìnnà láì ronú kan ohun tí wọ́n bá wá sí ọjà mọ́. Nígbà tí Ìjàpá rí i pé ọjà ti dá ló bá rápálá jáde láti ibi tó gbà wọ abẹ́ ilẹ̀. Ó sì kó oúnjẹ tẹ́rùn. Ẹ̀pà ló kọ́kọ́. Ó gba inú isà padà lọ sí ìlú rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í jẹun bó ti wù ú taya tọmọ. Nígbà tí èdè Ìjàpá ká lójú àwọn ènìyàn ìlú òkèèrè tá a wí, ojú wọn wálẹ̀. Wọ́n sì wá mọ òfò tí ó ti ṣe àwọn. Wọ́n wá ṣe ìpàdé. Wọ́n sì rán ikọ̀ láti lọ sọ ohun tó ṣẹlẹ̀ náà fún ọba ìlú. Ọba pàṣẹ pé tó bá di ọjọ́ ọjà tí ń bọ̀ kí gbogbo àwọn ọdẹ ìlú ó lọ bá òun ṣọ́ ọjà náà kí olè tí ń kọrin ẹlẹ́pà yìí ó má bàa kó wọn ní nǹkan mọ́. Ní gbogbo àwọn ọdẹ bá gbé ìbọn wọn, wọ́n lọ dúró káàkiri inú ọjà náà ní ọjọ́ ọjà. Bí ọjà tún ti kún tí Ìjàpá sì mọ̀, bẹ́ẹ̀ ni Ìjàpá tó ti sá sínú isà yẹn lóru ló tún fi àṣẹ bọ ẹnu. Ó sì tún bẹ̀rẹ̀ sí í kọrin báyìí pé ẹlẹ́pà yìí o pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Ẹlẹ́pà yìí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Ò bá jó lọ bí ọ̀yọ́ ilé o pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Ò bá jó lọ bí ọ̀fà mọ́jọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Báwo dí igbá rẹ̀ dé ọ́ o jàre pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Ẹ̀pà pẹ̀ú, ẹ̀pà pẹ̀ú, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀ú. Bí gbogbo wọn ti gbọ́ orin náà àti ìyá ẹlẹ́pà àti àwọn ọdẹ tí wọ́n gbé ìbọn lé èjìká wọn àti ẹni tí ń rà àti ẹni tí ń tà
gbogbo wọn ló bẹ̀rẹ̀ sí í jó. Wọ́n jó títí tí wọ́n fi gbàgbé pé pípa làwọn fẹ́ pa ẹni tí ń kọrin. Wọ́n jó lọ kánrin, gbogbo ọjà tún dá páro. Ìjàpá tún rápálá jáde, ó kó oúnjẹ tẹ́rùn, ó sá lọ. Gbogbo ọjà tí àwọn obìnrin ń tà lọ́wọ́ ló kó lọ pátápátá. Nígbà tí èdì dá lójú àwọn ènìyàn ni wọ́n tó fura pé olè ti tújà lọ́jà. Àwọn ọdẹ wá lọ sọ fún ọba pé orin tí olè náà ń kọ dùn tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tó jẹ́ pé àwọn kò mọ̀gbà tí àwọn pàápàá bẹ̀rẹ̀ sí í jó títí olè fi kó ọjà lọ. Ọba ní ẹ̀yin wọ̀nyí, ẹ ò tilẹ̀ mọ iṣẹ́ yín níṣẹ́. Èmi àti àwọn ìjòyè mi yóò lọ síbẹ̀ fúnra wa, a ó sì mú olè náà gbangba gbangba. Ọba bá ránṣẹ́ sí àwọn ìjòyè rẹ̀ pé ní ọjọ́ 5 òní tí í ṣe ọjọ́ ọjà, kí gbogbo yín ó tètè péjọ ní òwúrọ̀ ní ààfin. Ẹ ó bá mi lọ sí ọjà láti lọ mú olè tó máa ń fi orin lé àwọn èrò ọjà lọ tó sì máa ń kó wọn lọ́jà. Nígbà tí ọjọ́ pé, ẹsẹ̀ gbogbo àwọn ìjòyè pé sí ààfin kíákíá. Nígbà tí ọba ṣe tán pẹ̀lú adé lórí rẹ̀,